afternoon, everywhere you are in the community. Yeah, I'm here again with another testimony for you and another word of encouragement. But I'm going to speak in Yoruba today. I'm here to serve the people in Yoruba language today for the first time. Yeah, and I have a visitor here with me, which I'm going to introduce to you again this morning. So for you to know that TBC is going to serve you. You know, I've always told you that TBC is there to serve you. And then you must ready to accept the offer that the TBC is ready to offer you. You see, the offer of TBC is not limited. It depends on you. So now I want to speak to my Yoruba people today, Yoruba language people today, for them to know that TBC is working. If they are still there doubting TBC, you let them know that they are missing something. So now I'm going to jump right away to Yoruba language right now. Right. So, nílé lóko lẹ́yìn odi mo fi nìkọ̀ọ̀kan wa ní wákàtí yìí. Èyí ni láti sọ nípa TBC lẹ́ẹ̀kan sí ní ṣókí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ròyìn pé ọ̀rọ̀ àsọdùn lọ̀rọ̀ TBC. A ti sọ fún àìpé TBC ohun tó máa tọ́jú ní tó máa tọ́jú ìran ní TBC ò kì í ṣe nǹkan tó pọ̀ jẹ́ wípé afẹ́fẹ́ lásán o. TBC ohun tí ẹ máa ná láti fi ra ohunkóhun tí ẹ bá fẹ́ ni oúnjẹ ní o, mọ́tò ní o, ilé ní o, everything tí ẹ bá fẹ́ iṣẹ́ TBC láti ṣe fún un. Ní ìsìn mo wà ní pẹ̀lú àlejò mi níbí báyìí, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, láti jẹ́ kó di mọ̀ fún yín pé TBC òjò ní iṣẹ́ àìsàn olóko. Nísìnyí mo máa kí ìránṣẹ́ Ọlọ́run káàbọ̀ láti bá a sọ gbólóhùn tàbí èkejì láti béèrè ìbéèrè kan àti kejì lẹ́nu wọn. Ẹ káàbọ̀, ẹ máa wọ báyìí. Now, wọ́n wà bí ìbàyí pẹ̀lú mi, àwọn ni olùṣàgùtàn Pásítọ̀ Solomon. Wọ́n wà bí ìbàyí pẹ̀lú mi ní wákàtí yìí àti láti ti gbọ́ ìkan àti èkejì lẹ́nu wọn. Wọ́n ti ń ra TBC tẹ́lẹ̀tẹ́lẹ̀ sínú àkáǹtì wọn. Ṣùgbọ́n lénìí bí wọ́n ṣe tún wá sí ọ́fíìsì mi nísìnyí, mo ní ó di dandan kí wọ́n sọ ìkan àbí èkejì fún àgbáyé kí wọ́n gbọ́ ìdí tí wọ́n fi nífẹ̀ẹ́ láti kó owó wọn sínú TBC. Nísìnyí wọ́n tún wà ń bí báyìí o pẹ̀lú owó mìíràn, pẹ̀lú another bulk of money. Ṣé rí báyìí owó odidi mìíràn tún gbé wá báyìí o láti fi ra TBC sínú àkáǹtì wọn sí. Now nísìnyí láì nígbà àkókò ní ìṣẹ́jú kan, Pásítọ̀ Solomon, mo fẹ́ jẹ́ kí ẹ sọ fún wa kí ni ẹ rí nínú TBC lótìtọ́ àti lódodo. Mo mọ̀ pé èmi ni mo introduce TBC sí wọn, wọ́n jẹ́ ara àwọn tí mo mú wá sínú TBC community. Now ṣùgbọ́n fún èèyàn ẹ mọ̀ pé bí obìnrin àti ọkùnrin ni, kí obìnrin ó tó lè gbà láti fẹ́ ọkùnrin ó gbọ́dọ̀ ní nǹkan kan tó rí tó fi sọ pé ó dá mo gbà láti fẹ́ ọ. So now sìn wípé mo fi TBC lọ yín ẹ̀dẹ̀ gbà láti ra TBC àti láti gbà sọ́wọ́. Kí ni ẹ rí lọ́kàn, kí ló wù yín láì tẹ́ ṣe wò pé ó yẹ kẹ́yìn náà kẹ́ ní TBC? Ohun tí mo rí nínú TBC ni pé nígbà tí ọdún bíi mélòó kan sẹ́yìn tí wọ́n ń ta baseball, gbogbo àwọn tí wọ́n kó lé lórí nígbà yẹn à ń wò wọ́n bí ẹni pé wọ́n ń rajà tí wọn ò fojú rí, wọ́n ń rajà tí wọn ò lè gbámú, wọ́n ń ta afẹ́fẹ́ fún wọn, wọ́n sọ pé wọ́n ń ta ọjà fún wọn. Ṣùgbọ́n lẹ́yìn bí ọdún bíi mélòó kan a rí ohun tá a rò pé afẹ́fẹ́ ni wọ́n rà nígbà náà, a rí ohun tí wọ́n ń gbèsè tí wọ́n fi táwa rò pé òfo ni ó wá ń di tí à ń fojú rí. Nígbà tí àǹfààní eléyìí jáde a wò pé
bẹ́ẹ̀ni ọba sọnù nígbà náà kò kí ń rí he ẹni tó bá sọnù ló dẹ̀ máa ń rí gbogbo nǹkan dẹ̀rẹ́ tí ẹ̀ bá máa ṣe ìfún gan láti bímọ ọgbà tí olóyìnbó ń pè ní rísìkì bẹ́ẹ̀ni láti níyàwó ìyàwó téèyàn fẹ́ sílé rísìkì nítorí pé èèyàn kọ́ ló bí èèyàn kọ́ lọ́tọ̀ ìyẹn kàn bá pàdé ọfà yẹn lójú lóòótọ́ ó wù mí mo nífẹ̀ẹ́ rẹ èèyàn ò tí ì mọ tó lè bá níbẹ̀ nígbà tó bá délé tán bóyá ẹni tó dé pé tó bá fẹ́ bímọ ẹni tí ó kú ni tí ó sọ̀kọ lẹ́nu a ò mọ̀ ṣùgbọ́n èèyàn á kàn wò pé mo nífẹ̀ẹ́ rẹ èèyàn nígbàgbọ́ pé yóò bímọ yóò bí àìmọye ọmọ fún mi àádẹ́jọ́ gbé dalẹ̀ ìgbàgbọ́ ẹ̀ lẹ́fí fẹ́yàwó irú ìgbàgbọ́ bẹ́ẹ̀ náà mo fẹ́ kẹ́ àwọn èèyàn oní nípa TVC pé torí pé yóò fi ọkàn mi balẹ̀ lẹ́kìnnú láìpẹ́ láì jìnnà tó bá dọjú alẹ́ gan màá tún rí nǹkan fílẹ̀ fún àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn irú ìyà táwa jẹ nígbà tó yẹ kí àwọn àǹfààní wà fún àwọn bàbá wa nígbà kan ni ó ṣeéṣe kí àwa má wà nínú kọ̀ǹtínà tí a wà yìí ṣùgbọ́n nígbà tó jẹ́ pé wọn ò fi orí ọ̀fẹ́ yẹn irú orí ọ̀fẹ́ yìí tó wá ṣẹlẹ̀ fún àwa báyìí lénìí àwògbé táwa náà gbàpò orí ọ̀fẹ́ náà kí àwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n má bàa jẹ irú ìyà tí àwa jẹ ká lè rí nǹkan tó dáa fílẹ̀ fún wọn ní ìkẹyìn nígbà tí àwa bá lọ tán èyí ṣe pé nígbà bá lọ tán láwọn tó gbádùn rẹ̀ àwa náà máa gbádùn rẹ̀ títí ṣùgbọ́n a ó kàn fi ilẹ̀ wípé TVC ó ṣe tí èèyàn lè jẹ tán tí ó fi kú ohun tí èèyàn máa jẹ tí ó fi ilẹ̀ fún ọmọ ni ìdí nìyẹn tó rò pé ẹ jẹ́ ká gbìyànjú ká tiraka ìwọ̀nba tá a bá ní ká fi dé nǹkan lẹ̀ fún àwọn ọmọ tó mú nínú ohun tí mo rí nínú rẹ̀ ní tí mo fi tó mú ìwọ̀nba ẹbí mú ẹ̀rọ pé ẹ jẹ́ ká máa gbìyànjú nígbà tó bá tó tọ́ tán inú wa yóò dùn. tọ́ ẹ ṣeun Pásítọ̀ Solomon òun la gbọ́ ní kúkúrú èdè ẹ rí ibi tí wọ́n mú ìyìn rere yẹn lọ wọ́n ní tá a bá wò ó ní 2008 nígbà tí Bitcoin launch gbogbo wa là ń wò bí ìgbà tó jẹ́ pé afẹ́fẹ́ ni kò sí tó máa ṣe nínú ayé ọmọ ẹ̀dá ṣùgbọ́n gbogbo àwọn tó ń mú tó ń gbà wípé ó dáa kò sí tó máa ṣe ṣùgbọ́n ẹ jẹ́ kẹ́mi ò gbìyànjú ẹ̀ wò a lè rí ohun tí ó ń ṣe nínú ayé wọn nísìnyí àwọn tó jẹ́ pé just like let's say bẹ́ẹ̀ bí kan bí tó ń fi bí 50,000 bá Bitcoin ṣeré ní 2008 ṣe mọ̀ pé they are now a multi-millionaire now even billionaire do we know that so now ohun tí Pastor Solomon tí wọ́n tún rí wípé èèyàn jẹ́ encouragement fún wọn wípé táwọn bá tẹ̀ ti pàdánù orí ọ̀fẹ́ Bitcoin ti TVC tó wà lọ́wọ́lọ́wọ́ yìí o àwọn ò ní bá wọn pàdánù èlé ẹ̀dẹ̀ gbọ́ nǹkan kan tán tún sọ fún wa wọ́n ní ohun tó máa tọ́jú adọ́jú alẹ́ ni pàápàá jùlọ nígbà tí a bá dàgbà tá a dògbò tá ò ní sí mọ́ ó máa tún jẹ́ àǹfààní tí àwọn ọmọ wọn máa jẹ ṣé ti rí bẹ́ẹ̀ yẹn ó jẹ́ pé TVC ò kì í ṣe nǹkan tí ẹ lè fọwọ́ yẹpẹrẹ mú TVC jẹ́ ọjọ́ iwájú financial future freedom ni is something to set you free from the future financial problem so tẹ́ bá ti ní TVC ní ọwọ́ ìyẹn dá yín lójú pé ọjọ́ iwájú ìnáwó yín ó ti ìrọ̀rùn ló bá dé ẹ ní wàhálà ẹ ní ìdààmú kankan láti ṣe nítorí pé kí ni TVC ó máa di ohun tí kálukú bẹ̀rẹ̀ sí ní máa ná ẹ̀yin fẹ́ rajà èmi fẹ́ ta ọjà ẹ máa ná TVC yín fún mi èmi máa gba TVC yín lọ́wọ́ yín èmi náà fẹ́ rọjà láti ra nǹkan míì èmi náà máa lọ sí ọ̀dọ̀ ẹlòmíì máa ná TVC mi fún wọn láì ní sí ọ̀rọ̀ báńkì máa yọ iye kan báyìí báńkì máa ṣe kíní kò ní sí gbogbo yẹn bẹ́ẹ̀ ìrọ̀rùn tí TVC ti mú wá ní ọlọ́run ló rán dídí ìran TVC sí àgbáyé ṣùgbọ́n orí ọ̀fẹ́ ọlọ́run a máa wà fún ìgbà kan ni o ẹ má rò pé fún títí láì ni o orí ọ̀fẹ́ fúngbà díẹ̀ ni ẹni tó bá rí orí ọ̀fẹ́ yẹn gbámú òun lórí gbámú èyí ni Pastor Solomon ṣe wò pé orí ọ̀fẹ́ yóò tún gbọ́dọ̀ fún àwọn olú wọ́n ti ná owó lórí TVC bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n máa wá invest sínú TVC lélẹ̀ fún èèyàn láti kó owó bàǹtàbàǹtà báyìí this is 50,000 naira láti kó owó bàǹtàbàǹtà sínú TVC láì bìkítà àwọn òyìnlẹ̀ tán ti kó sí bí 50,000 bẹ́ẹ̀ náà tán ti kó sí bẹ́ẹ̀ náà lọ lóríṣiríṣi èyí nìyí ta fi jẹ́ pé ó di mímọ̀ fún yín pé àwo kò sọ for mouth and sọ for real ni bólúwa ti ń bẹ bẹ́ẹ̀ mi ẹ̀ sì wà inú ayé náà ni gbogbo àjọ máa wà nígbà tí wọ́n máa tún padà wá sọ́fíìsì mi tí wọ́n máa gbé mọ́tò wọn wá síta
wípé mọ́tò tí mo ti ṣẹ̀ṣẹ̀ rà nínú TVC lélẹ́yìí o wọ́n á júwèé wọ́n á nàka sí níta. So nítorí ìdí èyí wọ́n sọ fún gbogbo yín ẹ̀yin tẹ́ ti ní lọ́wọ́ tẹ́ ẹ̀ mọ àǹfààní tẹ́ ẹ ní lọ́wọ́ wọ́n jẹ́ kó di mọ̀ fún yín pé ọjọ́ iwájú yín lẹ dì mú yẹn o bẹ́ẹ̀ bá ṣe bálabàla pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ ó wá kù sí i lọ́wọ́ o a ti fi hàn ní ìwọ ọmọ ènìyàn orí ọ̀fẹ́ ní fún ẹ orí ọ̀fẹ́ ní fún èmi. So a ó mú dúró báyìí akínyìn lẹ́ẹ̀kan sí and Pastor Solomon akínyìn lẹ́ẹ̀kan sí ẹ ṣeun wípé ẹ tún wá invest nínú TVC nítorí pé ìgbàgbọ́ yín ẹ nígbàgbọ́ nínú TVC pé ohun tó máa ṣe dáadáa fún yín ni dúndùn ni ọ̀sán yín adẹ̀tún lórúkọ Jésù. So nídìí èyí wọ́n á máa lọ èmi náà máa lọ màá tún padà wá nínú ọ̀sẹ̀ yìí pẹ̀lú another testimony. Ẹ má gbàgbé, just yesterday I shared a testimony yesterday, and now today again I'm here with another testimony, and this week again I'm still coming up again with another testimony on TVC. I say God bless the TVC admin, God bless Grain, God bless the entire TVC community, God bless every one of us. See you next time on another new testimony. Goodbye.